ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ti dá sí ọ̀rọ̀ ìṣekúpani nílùú Àkínàlú. ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun ti pàṣẹ pé kí àwọn ẹ̀ka kan ní iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí nípẹ̀rù lórí ìṣekúpani tó wáyé nílùú Àkínàlú níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ yìí. iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá sọ pé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí márùn-ún lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó sì di dandan kí àwọn rí àwọn tó kù mọ́ níbikíbi tí wọ́n bá sá pamọ́ sí. ìròyìn gbọ́ pé ikọ̀ àwọn àmọ̀tẹ́kùn ni wọ́n ya wọ ìlú náà ní ọjọ́ ìṣẹ́gun 30 oṣù kẹsàn-án ọdún yìí tí wọ́n sì pa èèyàn tó tó 3 tí ọ̀pọ̀ sì farapa. agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Jẹ̀lábí sọ nínú àtẹ̀jáde kan pé àwíjàre alákòóso àwọn àmọ̀tẹ́kùn ọ̀hún gbèsè làwọn ṣèkọlù sí òun ló jẹ́ irọ́ funfun báláwo. gẹ́gẹ́ bó ti wí, ó ní àwọn tó wà láabi nílùú Àkínàlú ọ̀hún jẹ́ ara àwọn ikọ̀ àmọ̀tẹ́kùn tí àwọn aráàlú sì sọ pé àwọn dá wọn mọ̀ tí wọ́n bá rí wọn. ó sọ síwájú pé gbogbo ìgbìyànjú àwọn lórí kí kọ̀mándà àwọn àmọ̀tẹ́kùn wá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ló já sí pàbó. ó ní a ti ránṣẹ́ pé kọ̀mándà àwọn ikọ̀ àmọ̀tẹ́kùn náà láti yọjú ságò wa láti wá sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ tó fi gbígbọ́ ṣàláìgbọ́ báyìí tó sì tún lu ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pa. ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tó gbé ọ̀rọ̀ kan sórí ìtàkùn ayélujára rẹ̀ lọ́jọ́ 6 oṣù kẹwàá ọdún yìí pé àwọn agbébọn kan tí wọ́n lo ìbòjú ṣe ìkọlù sóhun, àmọ́ ṣá eléyìí ni àwọn ọlọ́pàá ní kò rẹ́sẹ̀ wálẹ̀ rárá.